wọ́n ní àwọn gbọ́ wípé mo sọ pé òòṣà mẹ́ta ń bẹ ńlọrin. Rárá, mi sọ bẹ́ẹ̀, nígbà tí wọ́n á sọ pé òòṣà mẹ́ta ń bẹ ńlọrin, àdúgbò wo mo lọ wà, orúkọ wo mo sọ pé àwọn òòṣà yìí ń jẹ́, àwọn atani àti tani mo sì sọ pé ń bọ wọn nílọrin. Èèyàn sì máa gbé rọ́ká. Kọ́dà ìbéèrè yìí kò yẹ kẹ́ ká, àmọ́ gbàtẹ́ ti kà á dáhùn, kò síbi tí mo ti sọ ipò òòṣà mẹ́ta ń bẹ ńlọrin. A'udhu billahi minash shaitani rajim. Nǹkan tí à ń sọ tètò wá sì dálé lórí ni pé àwọn àṣìṣe tí ń ṣẹlẹ̀ láwùjọ wa eléyìí tó tako òfin ṣẹ̀ríyà tí mo mà ìwọ tó fẹ́ sọ̀rọ̀, torí níjọ́ ẹkú ọdún èmi kọ́ ni mo máa ń sọ̀rọ̀, àwọn èèyàn ní máa ń sọ̀rọ̀, tí mo mà àtọ̀nà tá a lè gbà tún ṣe. Àwọn ẹni tí wọ́n jẹ́ ará Ògbómọ̀ṣọ́ kálukú ń bọ́ ọjà ń sì ń sọ ìtọ́ mọ̀ pé ń ṣẹlẹ̀ lágboolé àwọn agbọ́ntà àgbọ̀rìnjọ́ yìí ní ẹ̀bá family house wa, subhanallahi alazim, láwọn ilé tẹ́mọ̀ kọjá wájú ẹ̀tẹ́rù pé salam tí àwọn màmá tí wọ́n ń sọ̀rọ̀ ń sọ pé òòṣà aláṣọ funfun, òòṣà kìíní kan, òòṣà aláṣọ funfun ládùúgbò wọn bẹ́ẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni. Allahu akbar. Àṣẹ iṣẹ́ wa tún kú púpọ̀, tó báyìí ará Ọ̀yọ́ jáde, ará Ìbàdàn jáde, ará Ẹdẹ jáde, bẹ́ẹ̀ ni ará Èkó gan jáde, lẹ́kọ̀ọ́ lé ń bì, àwọn náà jáde, kálukú sọ tí wọ́n kó tó wá di pé ọmọ Ìlọrin náà jáde. So ibi ìbéèrè tí wọ́n wá ń bí, mo ní dárúkọ òòṣà mẹ́ta tó mọ̀ pé ń bẹ ńlọrin, lẹ́yìn rẹ̀ máa sọ pé àwọn àṣìṣe mẹ́ta tó tako ṣẹ̀ríyà tí ń ṣẹlẹ̀ nílọrin, sọ àṣìṣe tó tako ṣẹ̀ríyà gan iná ní tí mo gbà lérò, ó sì sọ wọn. Tọ́ nígbà tí ẹni tó wá dáhùn ìbéèrè, nǹkan tí àwa ń fẹ́ tá ń gbà lérò kọ́ yẹ kó jáde lẹ́nu ẹni pé kò sóòṣà lọ́rin, nítorí pé gbogbo ibi tó bá rìn lọ́rin níbo lórí tí wọ́n gbòòsà sí abẹ́yìn rí. Allah tún wá darí mi, mo wá ń sọ̀rọ̀ kan tí n tiẹ̀ sọ gbogbo òlú mi, torí pé ìyàlẹ́nu lọ́jẹ́ sí mi pé sọ pé òkè ṣóbí wọ́n ń bọ́ kíní kan wọ́n ń ṣe mọ́ ní wọ́n ń bọ òkè ṣóbí àbí tá bá kọjá ń bẹ̀ wọ́n ń kì í, ó ní wọ́n ń bọ́. Eléyìí àmì lẹ́nu mo sọ pé bẹ̀rù Allah lórí àwọn ará Ìlọrin, má parọ́ mọ́ wọn, wọ́n rí ọ wọ́n sì ń gbọ́. So kò síbi tí mo ti sọ pé ó sàmbẹ́ lọ ni. Yorùbá ní tọ́wọ́ bá parọ́ máa pa dúdú, má pa funfun. Kò sí èmi ò mi dẹ́ máa yí o, kò síbi tí mo ti sọ pé ó sàmẹ́ta ń bẹ́ lọ ni, kò sí síbi tí mo ti sọ pé ó sàkankan ń bẹ́ lọ ni. Ṣùgbọ́n àwọn onífìtínà kan wà tí máa gbé ọ̀rọ̀, ibi tí wọ́n sọ pé dárúkọ òòṣà mẹ́ta nílọrin, ọ̀rọ̀ tí mo kọ́kọ́ sọ kí n tó wá sọ pé dárúkọ àwọn àṣìṣe mẹ́ta tó tako ṣẹ̀ríyà tó mọ̀ pé ń bẹ lọ ni, wọ́n kàn gé bẹ́ẹ̀ ni, wọ́n wá tún sọ di àwétúnwí. Lẹ́nu ìjọba tí wọ́n gbọ́ orí ìlọ́wọ́ akọrin, lẹ́nu ìjọba tí wọ́n orí ìlọ́wọ́ akọrin, abẹ́ ìtúbọ̀ ó tún tẹnu wá, ó tún tẹ̀ mí kọ́. Èmi kọ́ mo wí. So technology tí wọ́n fi ń ṣe fìtínà ni. Torí ẹ̀ tí wọ́n bá gbọ́rọ̀ láti bẹ̀rẹ̀ dópin, ó rí pé kò sí nǹkan kan bẹ̀. Òfútù fẹ́ tẹ ẹ̀rọ lásán ni. Àwọn àwọ̀ àfúkábàlù kankan jẹ́ o. Àwọ̀ àfúkábàlù. Torí kò sílùú tó dá sínú odò. Kò sí sílùú tó kù díẹ̀ káàtó tọ́ka wọ̀ bàjẹ́. Báwo ni gbogbo olóòṣèdá wàláhì làwọn fẹ́?